Sámúẹ́lì kejì orí kejì láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kejìlélọ́gbọ̀n. Ó sì ṣe lẹ́yìn èyí, Dáfídì sì béèrè lọ́wọ́ Olúwa pé, kí èmi kí ó gòkè lọ sí ọ̀kan ní ìlú Júdà wọn níbí? Olúwa sì wí fún un pé, gòkè lọ. Dáfídì sì wí pé, níhà ibo ni kí èmi kí ó lọ? Òun sì wí pé, ní Hébroni. Dáfídì sì gòkè lọ sí ibẹ̀ àti àwọn obìnrin rẹ̀ méjèèjì pẹ̀lú, Ahinoamu ará Jesreeli àti Abigaili obìnrin Nabali ará Karmeli. Dáfídì sì mú àwọn ọmọkùnrin rẹ̀ tí ó wà lọ́dọ̀ rẹ̀ gòkè, olúkúlùkù tó ń ti ará ilé rẹ̀, wọ́n sì jókòó ní ìlú Hebroni wọn nì. Àwọn ọkùnrin Júdà sì wá, wọ́n sì fi Dáfídì jọba níbẹ̀ lórí ilẹ̀ Júdà. Wọ́n sì sọ fún Dáfídì pé àwọn ọkùnrin Jábésì Gileadi ni ó sì kù Saulu. Dáfídì sì rán oníṣẹ́ sí àwọn ọkùnrin Jábésì Gileadi, ó sì wí fún wọn pé, alábùkún fún ilẹ̀ ẹ̀yin láti ọwọ́ Olúwa wá, bí ẹ̀yin ti ṣe oore yìí sí Olúwa yín, sí Saulu àní tí ẹ fi sìnkú rẹ̀. Ǹjẹ́ kí Olúwa kí ó ṣe oore àti òtítọ́ fún yín, èmi náà yóò sì san oore yìí fún yín nítorí tí ẹ̀yin ṣe nǹkan yìí. Ǹjẹ́ ẹ sì mú ọwọ́ yín lé e kí ẹ sì jẹ́ ẹni alágbára, nítorí pé Saulu olúwa yín ti kú, ilé Júdà sì ti fi àmì òróró yàn mí lé ọba wọn. Ṣùgbọ́n Abneri ọmọ Neri olórí ogun Saulu sì mú Isboseti ọmọ Saulu, ó sì mú kọjá sí Mahanaimu, ó sì fi jọba lórí Gileadi àti lórí àwọn ọmọ Asuri, àti lórí Jesreeli àti lórí Efraimu àti lórí Benjamini àti lórí gbogbo Israẹli. Isboseti ọmọ Saulu sì jẹ́ ẹni 40 ọdún nígbà tó bẹ̀rẹ̀ sí í jọba lórí Israẹli. Ó sì jọba lé ọdún 2, ṣùgbọ́n ìdílé Júdà ń tọ Dáfídì lẹ́yìn. Gbogbo ọjọ́ tí Dáfídì fi jọba ní Hebroni lórí ilé Júdà jẹ́ ọdún 7 pẹ̀lú oṣù 6. Abneri ọmọ Neri àti àwọn ìránṣẹ́ Isboseti ọmọ Saulu sì jáde kúrò ní Mahanaimu lọ sí Gibeoni. Joabu ọmọ Serua àti àwọn ìránṣẹ́ Dáfídì sì jáde, wọ́n sì jọ pàdé níbi adágún Gibeoni, wọ́n sì jókòó ẹgbẹ́ kan lé apá ìyín adágún, ẹgbẹ́ kejì lé apá kejì adágún. Abneri sì wí fún Joabu pé, jẹ́ kí àwọn ọmọkùnrin dìde nísinsìnyí, kí wọn kí ó sì ta pọ́rọ́ níwájú wa. Joabu sì wí pé, jẹ́ kí wọn kí ó dìde. Nígbà náà lé àwọn 12 nínú ẹ̀yà Benjamini tí í ṣe ti Isboseti ọmọ Saulu dìde, wọ́n sì kọjá sí ìhà kejì. 12 nínú àwọn ọmọ Dáfídì sì dìde, olúkúlùkù wọn sì di ọmọnìkejì rẹ̀ lé orí mú, olúkúlùkù sì tẹ idà rẹ̀ bọ ẹnìkejì rẹ̀ ní ìhà, wọ́n sì jọ ṣubú lulẹ̀. Nítorí náà ni a sì ṣe ń pe orúkọ ibẹ̀ náà ní Ekati-ha Surimu tí ó wà ní Gibeoni. Ìjà náà sì kan gidigidi ní ijọ́ náà, a sì lé Abneri àti àwọn ọkùnrin Israẹli níwájú àwọn ọmọ Dáfídì. Àwọn ọmọ Serua mẹ́tẹ̀ẹ̀ta sì ń bẹ níbẹ̀, Joabu, Abisai àti Asaheli. Ẹsẹ̀ Asaheli sì fẹ́rẹ̀ bí ẹsẹ̀ àgbọ̀nrín tí ó wà ní pápá. Asaheli sì ń lépa Abneri, bí òun ti ń lọ kò sì yí padà sí ọwọ́ ọ̀tún tàbí sí ọwọ́ òsì láti máa tọ Abneri lẹ́yìn. Nígbà náà ni Abneri bójú wo ẹ̀yìn rẹ̀, ó sì béèrè pé, ìwọ Asaheli ni? Ó sì dáhùn pé, èmi ni. Abneri sì wí fún un pé, ìwọ yí padà sí apá kan sí ọwọ́ ọ̀tún rẹ tàbí sí òsì rẹ, kí ìwọ kí ó sì di ọ̀kan mú nínú àwọn ọmọkùnrin, kí o sì mú ìhámọ́ra rẹ̀. Ṣùgbọ́n Asaheli kọ̀ láti padà lẹ́yìn rẹ̀. Abneri sì tún wí fún Asaheli pé, padà lẹ́yìn mi, èéṣe tí èmi ò fi lù ọ́ bolẹ̀? Báwo li èmi ò ti ṣe gbé ojú sókè sí Joabu arákùnrin rẹ̀? Ṣùgbọ́n ó sì kọ̀ láti padà. Abneri sì fi òdì ọ̀kọ̀ gún un lábẹ́ inú, ọ̀kọ̀ náà sì jáde lé ẹ̀yìn rẹ̀, òun sì ṣubú lulẹ̀ níbẹ̀, ó sì kú ní ibi kan náà. Ó sì ṣe, gbogbo ènìyàn tí ó dé ibi tí Asaheli gbé ṣubú sí tí ó sì kú sì dúró jẹ́. Joabu àti Abisai sì lépa Abneri. Òòrùn sì wọ̀, wọ́n sì dé òkè ti Ama tí ó wà níwájú Gia ní ọ̀nà ijù Gibeoni. Àwọn ọmọ Benjamini sì kó ara wọn jọ, wọ́n tẹ̀lé Abneri, wọ́n sì wá di ẹgbẹ́ kan, wọ́n sì dúró lórí òkè kan. Abneri sì pe Joabu, ó sì bi léèrè pé, idà yóò máa parun títí láéláé bí? Ǹjẹ́ ìwọ kò ti mọ̀ pé yóò korò níkẹyìn? Ǹjẹ́ yóò hà ti pẹ́ tó kí ìwọ kí ó tó sọ fún àwọn ènìyàn náà kí wọn kí ó dẹ́kun láti máa lépa ara wọn? Joabu sì wí pé, bí Ọlọ́run ti ń bẹ, bí kò ṣe bí ìwọ ti wí, nítòótọ́
ní òwúrọ̀ li àwọn ènìyàn náà ìbá ti gòkè lọ, olúkúlùkù ìbá ti padà lẹ́yìn arákùnrin rẹ̀. Joabu sì fún ìpè, gbogbo ènìyàn sì dúró jẹ́. Wọn kò sì lépa Ísírẹ́lì mọ́, bẹ́ẹ̀ ni wọn kò sì tún jà mọ́. Abneri àti àwọn ọmọkùnrin rẹ̀ sì fi gbogbo òru náà rìn ní pẹ̀tẹ́lẹ̀, wọ́n sì kọjá Jọ́dánì, wọ́n sì rìn ní gbogbo Bitroni, wọ́n sì wá sí Mahanaimu. Joabu sì dẹ́kun àti máa tọ Abneri lẹ́yìn, ó sì kó gbogbo àwọn ènìyàn náà jọ. Ènìyàn 19 ni ó kú pẹ̀lú Asaheli nínú àwọn ìránṣẹ́ Dáfídì, ṣùgbọ́n àwọn ìránṣẹ́ Dáfídì sì lù bolẹ̀ nínú àwọn ènìyàn Benjamini àti nínú àwọn ọmọkùnrin Abneri. 400 ènìyàn ni ó kú. Wọ́n sì gbé Asaheli, wọ́n sì sìn sínú ibojì bàbá rẹ̀ tí ó wà ní Bẹ́tlẹ́hẹ́mù. Joabu àti ọmọkùnrin rẹ̀ fi gbogbo òru náà rìn, ilẹ̀ sì mọ́ wọn ní Hebroni.